lódòlódò là ń gbọ̀gẹ̀dẹ̀ ẹgbẹ́ mi ò ọ̀gẹ̀dẹ̀ tá a bá gbèsè tí odò àròbí mú láàrin ọ̀rẹ́ láwa eléjì rẹ̀ òòrè. ìbò sọ̀rọ̀ pòwe ó ní èsì tí ọ̀fọ̀ mi sí báyìí èdè ẹni abábíire dandan ni kò wà ní. ṣé èbú àlòkù tó ń sọ náà ló wá fi di pé ó máa pé a máa gbówó bákan náà. sẹ́tù ẹ̀ jẹ́ sẹ́tù rẹ̀ náà rẹ̀ máa dẹ́ máa sọ rẹ̀ mi. rádíò. Alákẹ́ báwo ni Basira how are you. ìrìnkùnrin ìyá mi ló dé wọ́n ní lọ bá ìyá Àyìnkẹ́ pé nǹkan tán mú dé láti ibi tán lọ o pé kí n gbà wá kí n sì mọ bọ̀ ń lé mo sì yàpọ̀ rẹ̀ mi kó jẹ́ àjọ lọ kò jù bẹ́ẹ̀ lọ. ẹ wo fíríjì yín ẹ má débẹ̀ o. Kí ló dé ṣó ń ṣọ́ọ̀kì ni. ó ń pààyàn o. kódà ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ kúrò ilé is dangerous to our head. ó ti tó it's alright. It's okay, it's alright. ẹ̀sọ́ ìṣebí bẹ́ẹ̀ bá pé it's alright ó ti tó ni ó gbogbo ń tẹ̀ wọ́ sálẹ̀ ló fẹ́ mọ̀ ká fún mi kí lẹ́jọ́ wèrè tí mo bí mi. olúwa Kẹ́hìndé ètí mbẹ́kẹ̀jì ẹni ẹ mọ̀ sọ gbogbo yẹn wájú rẹ̀ tí wọ́n fẹ́ jí owó náà mi ó ti yá wèrè ni ẹnì bọ̀ búrẹ́ olórí kúkú àti pálawá. ọkọ olù ṣe ẹ ṣoore fáwọn ọlọ́pàá rè. oore táwa sí fáwọn èèyàn oore tí ń sọ overflow ni. wàhálà ti wà o letter of arrest náà mú wá fún balẹ̀ o. yóò ṣe bọ́ọ̀kọ̀ gbọ́kọ̀kọ̀ rẹ. èlé kọ́kọ́ mi. kọ́kọ́ rẹ. kí ni máa fàjà yìí gan. àbí kò fẹ́ dáfẹ́ tó sọ pàǹjà ni. àbò fẹ́ yáwèrè dọjọ́ alẹ́ dán. gbẹgbẹnu sọhùn ebi ìyá yín ló wá bí ló wá sọ fún mi pé ẹ máa jà. yé Kẹ́hìndé. ìyá táyé ló ló sọ ẹ. ìyá yín ni. èrò wà gangan ni nínú mú yàwó wa ni. àwọn méjèèjì làjọ ń fẹ́. ọmọ ìyá méjì lẹ́ẹ̀kan náà ìgbọ́rù rẹ̀ rí. kí ni nǹkan tó burú ń bẹ kí n mo ṣe tẹ́nìkan ò ṣe rí. ojú wa kò sẹ́yìn mọ́ ọmọ wáyé ké ìgbéyàwó. ẹ jẹ́ mọ̀ ìpèsè ni wọ́n lọ mú obìnrin kan ṣoṣo wọ́n mú wálé gẹ́gẹ́ bí ìyàwó. àmọ́ ọ̀nà tá a fi lè yà wọ́n rẹ o ṣìgìrì tí mo fún yín ẹ lọ rè mú wa. ṣìgìdì tẹ ẹ lọ́pọ̀ tí mo ti lọ sọ sómi. ṣé mo sọ ọwọ́ mi ló ti gba fóònù yẹn kó fóònù wọn. o fẹ́ kú lọ́dọ̀. o yáwó ìdán. wọ́n ti bà yí ẹ jẹ́ ṣé wọn kọ́ ló fún wa ní fóònù. bámi kẹlẹ́ mọ̀ sọ́wọ́ ti tàn òkèjẹ ká dábù. kíni yẹ dábù mọ́dábù inú mi dùn mọ́dábù. ẹ̀tù àti iná lọ̀rọ̀ wọn dà bàbá láti gbà tó ti fojú kọ́ra. bó ti wà wọn lè nara wọn bá ń jọ kan.